àwọn tí wọn àwọn ọlọfà láti dí ẹnu bodi ogun òkèrè ilẹ lẹbi ni a ti ń jagun ogun tí wọn ti ta ọfà manu sasamre ti anu bi abubakar ti ọmọ bi o se yọ ti abu ibaida bo be pe a ko mo ka ni bi ọmọ kunrin ni to fi fi eyin yọ e wo bi orun o se to teyin re fi yọ mo radiyallahu ta'ala radha sugbo ke ile ni e ọlọrun ni je ka wo dada kuda le sinu esin ọlọrun o awon eyan n ko leta wa sori oke yo pelu awon ti won lu esin ka ki gbogbo agbaye won ma ko leta wa be ko de elomi mu tempo wa ti o wa koko ara re sori oke bi hodun wa leader ta won yen re eyin ni e gba wa ni jona lo ngba ti an ti ohun wu awon eyan yen loke ni bi ti an wa o lo lead awon omo ogun ti an kefiri wa kọlọrun ba ni yonu sunna ni jona lo ohun so won awon ile n wo pe obowo wa ti dun awon eyan won awon eyan tin konko ogun yi na wa so kale wa sale bi en se fi bele ani bi dinama ko ani bi dinama ko ko ita bi ni asa ti se e bi lati win ni bi ko du se ri pe be so fo bayi awon ka gbeyin wa ni bo se ri pe ogun ko oka wa musulman nu won o jagun lori oke o ile lete fi jagun na re sugbon gba to ri wi pe won se awon akaki anabi si won papo ni salawatu rabbi wa salamu alayhi ngba to andi wi pe sailu de agbara ojo ti nwo ko ko ni won wa si apa ogun won po ti won ko wa si oke nbi ibe la wa nlo yi ki la se nbe asallama si awon asallama si awon ti won si sibe tabasallama ta asadua fun won awon ni bukata adua wa nitori wi pe en ba ti bo sodo olohun ba o ti di alaini sodo ba deda inshallah rahman a se adua tan san sikini o toko wa nibe aye toro nkan kan lodo oku oku gan lo bukata wa o koda lo fi wanu adua ta to se mo pe atotoro alaafia fun won to lo bukata alaafia na lodo ba deda olohun jo jare masa gba ni ibada fun wa o assalamu alaikum so wa ala ra'sihim hamza ammi rasulillahi sallallahu alaihi wasallam ibn abbas sallallahu alaihi wasallam olohun jo jare halal fi halal halal tori e ni ijoba ni an fi gbe irin sibi waju yi won gbe irin sibe ka to pa won yan to ma lo tewo be won saba pe won ti code elomi so no di ko to wa bi npe hamza ko si ti o le fon en kan ko si pe sare lagbajare nibe ona la won waju yi Assalamu alaikum ahla diyar. Assalamu alaikum ahla diyar. Min al-mu'minin wal-muslimin. Wa inna insha'allahu bikum lalahikun. Nas'alullaha lana wa lakum al-afiya. Ile ni ti annabi ko wa ka wi ka ba wa ni waarin olon jo jare je ka wa nu ni atubutan dada o masa ba ni ke won o allah marda anhum ajma'in awu lati ibro pe he an tolo ma lu sababi ta wa fi da islam mo nana lele aarin na